ti dá mi dúró síbi látàrí. Ó ti wà ní pension. Má pẹ́ o, tó bá pẹ́ jù màmá lọ. Sexy. Hello. No. Show my. It's a free word. I joke. Thanks. Kí ni sexy lady bí ìwọ kí ló ń mú àwọn drinks báyìí fún? Ó máa ń ba kidney jẹ́ ni, àwọn lè yóò dá fún ẹ mẹ́. Àwọn expensive drinks ló yẹ kó máa mú. What that big expensive drink then? Actually, ṣé o ti rí èmi tó rí yìí orí omi ló ti máa ń ṣiṣẹ́? Will you keep quiet? Child. Máa ń gbé tábà tí wàá wà holiday máa ń wá sí ìlú láti ní ìmọ̀ ẹni pè lára mi rẹ̀. Sege. You be mumu. How many times would they tell you a mumu man? You think say they wise? You are a mumu man. Ìwọ ò mèmí rí. Ókè o fẹ́ máa fi mí pa aṣojú obìnrin àbí ojú abo. Barman. Kọ́ ni burúkú lọ. Big stout. Mo ṣe ẹ̀rọ pé mi mọ̀. Ẹ̀yin èyí ká ní ṣọ́ọ̀bù èyí ká ní tẹ́lọ̀ bẹ́ẹ̀ lọ níṣẹ́. Ìjọ tẹ bá tún wá jẹ́ kí n tẹ̀ sọ mo lè tún fọ́n wèrè. Ọjọ́ tó bá tún wá jẹ̀dá lọ ṣọ́ọ̀bù náà, bó ṣe ń gbàwọ̀ ẹ̀gbẹ́ ló máa gbá tiwájú. Bó ṣe ń gbá àwẹ̀ ló máa gbá òun. Ó wá dé bí ń sìn. Bàbá ẹ̀ kan o, oil and gas kan o. No, ọmọ bàbá tó nílé epo tó ní gbogbo ẹ̀ náà, á rí báyìí náà. Tí obìnrin ti pé gbogbo nǹkan tó wọ̀ yìí náà, ó ya náà ni. Ṣé ènìyàn ọ̀rọ̀ ẹ̀ ó ya ni? Bàbá ẹsẹ̀ ó ya ni. I'm sure pé drink tó òkú yìí, àwọn tó máa sanwó, ó máa pè wọ́n ní. Ó máa fi olówó lọ́wọ́, ó wá ń dọ̀rùn fèmí. Torí láyé ẹ̀ máa wojú o. Tó bá tún bá mi sọ irú rubbish tó bá mi sọ lẹ́yìn, ilẹ̀ máa ga jù ẹ̀. You be mumu. How many times would they tell you? Ṣé mo padà sọ fún ẹ? Ṣèbí bá ti mo wọlé sí mo sọ fún ẹ kójú ẹ̀ máa bó ṣé ìjọ padà bó? Aṣọ tó wọ̀ náà. Ó yẹ kó wá bá àwa káwa kó ẹ bọ́ ṣe ní àwọn tó máa ra múlẹ̀ lẹ́lẹ́lẹ́ tí ò ní já kó ti lọ gbéra ẹ̀ hàn. Kò tó wá fi ẹ̀wé kan gidi ó fi ẹ̀wé jìkà ní ṣọ́ọ̀bù. Jesus is Lord. Oníkùnrin ọmọ àlè. Apostle, we hear of this. Oh, fine, oh, sexy, olóṣó ni ẹ́. Olófò. Olóṣó ni ẹ́. Ẹ̀ ẹ̀ ìṣúná. Pàkọ́ mi pàkọ́.